Simba ti ba yawo mi ni ajosepo ni odi re ara re ko ti wa le o oruko mi ni Sunday mo jọ bi ilu Ekiti yawo mi si jọ bi ilu Ondo a pajara wa ni ile Hausa ibi ti mo ti lo serve a bere sin fera wa ti to bi di pe mo fe ge bi iyawo leyin osu meta ta se gbe yawo ni yawo mi introduce mi si ihoidi ti mo de ko ye wi pe mi o mo nse ti mi o je se ri looto o gba won kokan jade oni ki fi pa ori nkan mokunrin mi pe tin ba sibo o ma wole mo sibo looto o wole lati gba yen a ma se oni oidi amo inu mi o dun si orupo ma rin mi lara mo ma wo wi pe mo nti nkan mokunrin mi bo nu igbe amo bo se wule ki n ba yawo mi ni ajosepo to tin ba ti ti nkan mokunrin mi bo odi re ara re ko ni wale koda oni enjoy e emi o mo nkan to ye ki n se o be si ni ko temi lorun ki ma ti nkan mokunrin mi bo legbe o ma rin mi lara mi o men ti bo le fi ejo re sun nitori pe mo mi e ti dagba o de ni baba mo se ki n ko afera wa ni isuloka ni ta si lo si registry opo igba ni mo so fun pe ko ma je ka se oni odi mo amo ti yawo mi o gba o ma ma be mi ta ma sun fun ni bi pe ki n jo bo sun ni odi ohun ki n jo kini ki n se e gba mi e la mi loye.